à ń fi àsìkò yìí sọ fún àwọn ènìyàn wa wípé nípa rògbòdìyàn eléyìí tí ó ń lọ lọ́wọ́ pé àwọn kan ń fọwọ́ sí ìwé wípé àwọn fọwọ́ sí pé kí Tinubu kí ó jẹ́ olùjíde fún ipò ààrẹ ní ọdún 1993 tí wọ́n sì lo orúkọ Yorùbá Nation Now ìyẹn YNN wípé YNN ò fọwọ́ sí ìwé òfin kankan tàbí fi ara mọ́ pé kí Tinubu kí ó lọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí YNN faramọ́ ni pé kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kí ó dá dúró. Bẹ́ẹ̀ iṣẹ́ tí bàbá Aliu àti sista Bukky tí wọ́n ṣe ń ṣe nìyí. Tajudeen Adigunrahimi ẹni tí ó lo orúkọ yìí tó sì lo àǹfààní yìí láti lè ta àbùkù sí gbogbo àwọn tí wọ́n faramọ́ Yorùbá Nation Now ni wípé wọ́n máa lo àǹfààní yìí ni o, ṣùgbọ́n kì í ṣe wípé bóyá Tajudeen Adigunrahimi ó wà nínú ọmọ ẹgbẹ́ Yorùbá Nation Now tàbí ó jẹ́ adarí fún Yorùbá Nation Now. Ohun tí Tajudeen Adigunrahimi tí wọ́n jẹ́ adarí fún tàbí ohun tí ẹgbẹ́ wọn tí wọ́n jẹ́ adarí fún òun náà ni Yorùbá Nation Now Movement. Lẹ́ẹ̀kan sí Yorùbá Nation Now Movement. Eléyìí òun ni ò jẹ́ kí àwọn ènìyàn mọ̀ wípé ohun tí ẹgbẹ́ wọn dúró fún òun náà ni Yorùbá Nation Now Movement kì í ṣe YNN ìyẹn Yorùbá Nation Now. Àmọ́ tí ẹ bá wo inú lẹ́tà tí àwọn ẹgbẹ́ yìí kọ, nísàlẹ̀ lẹ́tà ọ̀hún ni wọ́n tún lo Yorùbá Nation Now ìyẹn YNN. Wọ́n fẹ́ fi eléyìí láti lè fi da omi àlàáfíà eléyìí tó ń tòrò àti láti lè fi ba iṣẹ́ tí bàbá Aliu àti sista Bukky tí wọ́n ti ń ṣe bọ̀ láti ẹ̀yìn wá jẹ́ ni. Wọ́n kàn lo eléyìí láti lè fi tàbùkù àwọn wọ̀nyí wípé kí ọmọ Yorùbá lè rí wọn gẹ́gẹ́ bí ẹni wípé àwọn jọ wà nínú àwọn tí wọ́n jọ fọwọ́ sí kí Bọ́lá Ahmed Tinubu kí ó máa ṣe àkóso tàbí kí ó jẹ́ olùjíde fún ipò ààrẹ ní ọdún 2023. Irọ́ ni o, ohun tó jìnnà sí òótọ́ ni. Ṣùgbọ́n ní agbára Ọlọ́run yẹn wa ẹ fojú lọ́nà, ẹ ó máa gbọ́ bí ikú ṣe kú, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ ṣe bẹ́ nígbà tí bàbá Aliu àti sista Bukky fúnra wọn tó yóò máa kóra wọn jáde bí ọjọ́ mẹ́jọ láti deny ìwé ọ̀hún láti sọ pé àwọn ò mọ̀ kankan nípa ẹ̀ o láìpẹ́ láì jìnnà. Mò ń gbẹnusọ fún Yorùbá Nation Now. Orúkọ tèmi ó náà ni Omoboriowo ayé kò tọ́. Ẹ ṣé púpọ̀ o. Gbogbo ọmọ Yorùbá Nation Now ni wọ́n sọ wípé àwọn wà lẹ́yìn bàbá Aliu, àwọn ò sì rí ìwà kọ́ní kankan nínú ìwà tàbí nínú ìṣe tí bàbá ọ̀hún tó ti ń ṣe bọ̀ láti ẹ̀yìn wá. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Ẹ ṣé púpọ̀.